ìjìnlẹ̀ pé a sọ pé ẹ ṣe. Bàbá Olayiwola Oguntunde ló jáde láyé, bàbá tí wọn lọ́dẹ lùgbàlà ọlọ́run ti a. Amos Olayiwola Oguntunde, bàbá rere tí mo kọ́ parí bàbá. Ṣé máa sun láyé lùgbàlà ọlọ́run tẹ́wọ́? Gbogbo ni pátápátá ni mo fi ṣe rí mi ọdẹ lọ́lọ́dún ní nìkọ̀kọ̀. Mo kí gbogbo ọmọ olóògùn pátápátá. Mr. Wale Oguntunde, Mr. Remi Oguntunde, Mrs. Mejo Akinlabi Alẹ́, Mo kí Tayo èèyàn ta wa ni. Àwọn eléyìí wọ́n lè fún bẹ̀rẹ̀ láti bí, wọ́n lè fún bẹ̀rẹ̀ ní Rúte. Iṣẹ́ tó ń gbà ni èèyàn ẹ̀ mo gbé fún ẹ. Táyọ̀ ní tèmi dáadáa mo gbé fún ẹ gan ni. Gbogbo ẹbí pátápátá tọ̀rẹ́ la kí ẹ olólóòdì lé ní ìkọ̀kọ̀.